gẹ́gẹ́ bí ìtọ́kasí àti ìrántí tá à ń bábọ̀ tí a mọ̀ sí khuluku at-tawazun wal i'tidal, ìwà ìdúró dọ́gba, ìwà ní ìwọ̀ntúnwọ̀nsí. Eléyìí tá a sọ pé ó jẹ́ kan nínú àwọn ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tí ó fi bá wa tí ọlọ́run rán sí tó fi bá wa lò. Yálà wa ta jẹ́ mùsùlùmí ni àbáwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn wa. Eléyìí láti ń bọ̀ láti débi àlàyé pé ó ń ṣe ọlọ́run ó pàtàkì àtàwázun wọlé àìtìdá ló pàtàkì ẹ̀pọ̀ tó fi débi pé n tí máa ń sọ fún wa ni pé ohun tá a bá fẹ́ ṣe láyé, a fẹ́ rìnrìn àjò ayé, a fẹ́ sin lọ́hùn, a fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, a fẹ́ sáré kága. Ìtumọ̀ sọ fún wa pé sàdídù wàkọ̀ọ́ríbù, ìtumọ̀ sọ fún wa ni sallallahu alayhi wa sallam. Sàdídù bìmáàná òtúlùbù àsàdáadá wà sọ̀wáàbá hayata kùnkùnláha. Ẹ máa gbìyànjú pé ẹ wá ìtọ́bá jẹ́ déédéé, ìtọ́bá yẹ ká ṣe ni ká ṣe, ìtọ́bá yẹ ká fi sin lọ́hùn ká fi sin lọ́hùn, ìtọ́lọ́hùn ọba gbà ni ká fi kún ẹ̀sìn. Sàdídù òtúlùbù àsàdáadá wà sọ̀wáàbá hayata kùnkùnláha. Gbogbo ìsẹ̀mí ayé fi wá déédéé, tó ṣe déédéé. Mo ti ń sẹ̀sìn bọ̀ kéèyàn mọ́ wa ṣe lọ́nà tọ́lọ́hun ọgbà kọ̀ọ̀kan ọlọ́run. Kọ́dà kó sí pé èèyàn bẹ̀rẹ̀ ẹ̀sìn lánàá tó já sí pé ìwọ̀nba tí ọlọ́run lòun fẹ́ lẹ́ni ẹ̀fìn sin lọ́hun. Kọ́dà kọ́mọ̀ sí lọ́hun ju wákàtí kan lọ tọ́lọ́hun fi mú padà ní tọ́lọ́hun bá ṣe ọlọ́run ọgbà. Sàdídù ẹwà tó bá jẹ́ déédéé pé tọ́lọ́hun ọgbà, àwa la máa ń dà pọ̀ nílẹ̀ Yorùbá tá a sọ yí pé ọlọ́run á fi nǹkan tí ọ̀dà wíra wọn, á fi nǹkan tí ọ̀dà kúnra wọn, á fi tí ọ̀dà àfàníyàn tí ọ̀dà á fi kúnṣẹ́ tó dá lójú ara ayé. Àtàtara yóò fi wọn sọ pé mo ṣe ń ṣe yìí, àfàìmọ́ kò sórí ẹ̀ làfàìmọ́ wà lè jẹ́ náà, ṣùgbọ́n a ti fi ẹ̀gbẹ́ náà níyàn a ti fi kún. A wá fi àníyàn tí ọ̀dà á fi kún iṣẹ́ tó dá lójú ara ayé. Àtàwa àtàrà yóò máa tàn wá máa sọ pé ọlọ́run ọ̀dà pọ̀ máa tẹni rí. Àwọn ẹni rí ọ̀dà pọ̀ wọ́n fi ìgbẹ́ fọ ìtọ̀. Sàdídù òtúlùbù àsọ̀wáàbà wọ̀ sẹ̀dáadá hayata kùnkùnláha. Ẹ fi gbogbo ìsẹ̀mí ayé wa tó bá jẹ́ déédéé tọ́lọ́run bá fẹ́ wà kọ̀ọ́ríbù. Ìtumọ̀ ni pé ọba tó ni wá sọ yí pé kọ́ọ̀ríbù ọkọ̀ táṣèdò. Ẹ má ṣàṣe jù, ẹ má ṣàṣe ètò. Tó bá fẹ́ rìáàkì ni wọ́n bá. Tó bá fẹ́ lọ́ọ̀nchì nǹkan ní ọ̀nà tó ṣe yí pé kò ní padà kó ọ jẹbi. Tó bá fẹ́ go haywire lọ́nà tó ní padà máa di pé ó tún padà gbèpè ara ayé. Ọkọ̀ táṣèdò kọ̀ọ́ríbù ẹ wà níwọ̀ntúnwọ̀nsì. Wàgòdù wàrúhù ọlọ́run ní ògòdù ẹ fi ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé, ẹ fi ìbẹ̀rẹ̀ tí ó yọ ọlọ́run nínú. Wàrúhù ẹ fi ìparí ọjọ́ ayé, ẹ fi ṣe tí ó yọ ọlọ́run nínú. Ó ṣe ọlọ́run ló kọ alẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Èyí mùsùlùmí ò kàn ní jí bóde ńlé, kò ní jí bóde ńlé nígbà tí ewúrẹ́ bá bóde ńlé. Tó sì pé kò sí nǹkan mìíràn ronú ewúrẹ́ ju pé kí ni yóò tì bẹnu lọ. Mùsùlùmí kò ní jí bóde ńlé. Ó ṣe ọlọ́run sọ pé ayé wà technical, ayé wà complex ju kú ọkàn bóde ńlé mùsùlùmí. Kọkàn bóde kọkàn bọ̀nú òlu lọ. Ó ṣe ọlọ́run ní kó tó bóde ńlé ó kéré ọmọ wágójú wí ní nǹkan kan tó máa jẹ lẹ́nu. Ní nǹkan kan tó máa wí lẹ́nu wàrú òhú tó bá ti ń di pélẹ̀ ń súbọ̀ náà ní nǹkan kan tó máa jẹ lẹ́nu láàrin wà tọ́lọ́run. Ó ṣe ọlọ́run tó wá ní ẹ tún wá gbìyànjú kó ṣe pé ẹni lọ́dọ̀ ṣẹ́yí òun mìíràn dúlùjà. Má fi gbogbo òru rẹ sọ̀tán, má fi gbogbo òru rẹ má fi sọ̀tán, má fi gbogbo òru rẹ ṣèránù, má fi gbogbo òru rẹ ṣawẹ́wà. Ní nǹkan kan ó kéré ọmọ níjọsìn láàrin wà tọ́lọ́run lóru rẹ. Ó sọ lọ́wọ́ ní tẹ́ bá fẹ́ ṣe wò yìí kéyìn tá a sọ kalẹ̀ yìí, ẹ fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ láàárọ̀, ẹ fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ lásàálẹ̀. Ó sọ lọ́ni wà lẹ́kọ̀ṣùdá alẹ́kọ̀ṣùdá. Ẹ má ṣe àṣe ètò, ẹ má ṣe àṣe jù, ẹ má ṣàtẹ́ ẹ̀wọ́, ẹ má ṣàwọ́ bó tó. Wà lẹ́kọ̀ṣùdá alẹ́kọ̀ṣùdá. Ẹ ṣe níwọ̀ntúnwọ̀nsì tàbọ̀lúgù ẹ débi tẹ́ ń lọ láyé. Àwọn afá wa kọ́lọ̀ máa yọnu sí wọn, wọ́n ṣàlàyé abala ẹ̀ fún wa. Tòní tánàbí sọ yìí very pregnant ẹ̀mẹ́ni ó kó tó pọ̀ sínú. Ó sọ ọlọ́run jọ yá pé
aye o kan ni koda ko ja afa ko oruku ra ni sori agbodo ni to mo bolorun so laaro agbodo ni to mo bolorun so losan in ton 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 ti ku fancy ti gege bi ame ka hafidhin li kitabillah ton ti ku fancy re ka hafidhin li kutubi al ahadithi asita to asori ni iti ti ku fancy re pa pe esin yemi bi se ndo wonu tin ri on kake tin o re ndo pe have achieved ton do onu pe have achieved a landslide victory lori re in belomin ama belomin nu en teju parin le ni olohun pe so nkan ni ka ta so pe nu aye ta jo bara wa yi en ta ba fe ma se mo kan se lo furugbada mo se li o furugbada mo ni nkan to mo bolohun wi moni ko ton bolon wi laaro ni role ah imam ibn taymiyah al harani alayhi rahmatullah gebono se wa ninu al wabilu asayibu li tilmidhihi ibn al qayyim alayhi rahmatullah li ati salaye fo wa nipa pe ninu tan bi momuju to o se olohun kan ki ko ki free will aye ara bi o ke gbe aye bi an tin padu keke e ko si nkan kan me wa benu aye o eh o normal fin na ni gbogbo nkan mi nkan na ni so ri pe bi se se gbogbo ara aye yen ta mo pariwo awu ara aye na ni se ko ja mo tin kan ri le se o eh ko si nkan kan me wa be laye al imam ibn taymiyah al harani ge ba se gbo lati kanu enu awon mo kewu won ijo tan ko introduce ibn taymiyah sawon pe afa kan na nbe to lo ngba fun ta wa wa lo ibn al-qayyim huna yatahaddath an shakhsiyati shaykhihi ibn taymiyah kom yin soro bi won ni afa bayi wa lo won wa ibn taymiyah lo si adugbo won on de masala si won leyin won asuba la ro mo si wa salamatan ton si assalamu alaykum assalamu alaykum gbogbo opolopo odo to ti fi ate wa awon bo to ate wa o ti fi ko bare dari e won sare nsin jo to ye ko mo nsin mi won na mo gbo ikan ninu awon itoko si awon ti olohun lo sababi itemi ati e gbo yile ni ibn taymiyah al harani alayhi rahmatullah mo si salamatan mo sara si won ibn qayyim joko kan pari tan se lawon lawazin lawon adhikaru ko so n to n ba wa o ni baba yen joko leyin si salama run asunba o joko bo se joko yen o n reti pe o fe pari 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 o sa joko o wo leyin ibn taymiyah o weyin isa joko ni spot o si salama yen o wa bere si wi orisirisi adua lenu orisirisi ibn qayyim sọ pé ó wá sọ àdúrà yẹn lọ sá hatakubaili zuri òdìgbọ́ ó ṣe lọ pé àsìkò ìyẹlẹ ta lọ àwọn afẹ́ ìlú mọ wuzuri lọ́ọ̀kan ni ibn taymiyah parí àwọn àdúrà yẹn ó wá sẹ ìwòyìn pé ó ní mazitahu na ja lisan ó ṣe wà lórí ìjókòó náà ibn qayyim mọ ìjókòó wọn létí kẹsí tán náà ni ibn taymiyah sọ pé mo binu hadhihi ghadwatuna ita ma fenu wi laaro ri o mo jo temi ati ti ku bo polopo awon eyan iti o se wa si fun o to lo daaro iti o pe wo fun ara re lo ninu aye ara re o tun force awon eyan le lori o tun se ilizam awon eyan pe ta ma ti salama tan bayi ki a ma tewo sadu ale eyan o si salama pe bidia ni mo ko ba awon eyan o to ba fe ku ba ara re daara re ku ba ibn taymiyah ni soro yi o ni ma binu o hadhihi ghadwatuna ita ma wi la aro ri o ni natagadda biha ba se ma wi ni tori pe wa in lam natagadda biha ta ba ma wi ba se wi du'u fatku watuna ita ma ri ibn taymiyah bi ibn taymiyah lohun ibn taymiyah ni o amadu so pe o taymiyah so pe o o ni ti ba se ta ma wi da'u fatku watuna agbara wa ba lewo o se olohun so fun bi pe sallallahu alaihi wasallam sadidu wa qaribu wa ghudu wa ruhu ibi ta ti lo ni in to ba di ko ma je nti koda ko so ko ma se rin ma wi nkan kan lenu ma wi nkan kan bi ku se dawodu na ni ka o dawodu
anabi ko aleko sallallahu alaihi wasallam so ma ita ti lo ni pe atawazu wal itidal fi ta'ayushi ar-rasuli sallallahu alaihi wasallam ala hayati dunya o se olohun iwon tun won si igbe aye sori osun won taye te ati ise dogba pelu ibaye lo are ko latara nabi wa sallallahu alaihi wasallam owo ni o npa o tin gba salary titi kan gbori lori jo sese mo erin re npa mi salary to ngba eti o se mo gbo opo gan ogba jo solo o re koda oba de bi pe ogba bismillah ko to mo mu koki lenu re olomo ji o fi owo are o olomo ji o fi owo are o se olohun so pe sadidu wa qaribu ilu ebo lolo obade ode lu ebo dere ni ma nso awon kan ma nso olomo fe mi ati ekuru won o pe si awon afan ma paro fo Nigeria gan won ni ma sadua ma sadua you see life is much better here ah ma so ba un dakun o se olohun sallallahu alaihi wasallam ko ni so nkan lasan wa godu ayi o free ma bọlọrun wijọ lara ro waru ma bọlọrun wijọ ni role role lalale koda ma tun jo je yun nikan wa shay'un min ad-dulja je ki o tun lasiko kan fọlọrun loru bo n to to fi obi bi obi ti bi ti owo to fi ranse si Nigeria kan bo fi gbebo o lasiko laaro fọlọrun o lasiko laaro oloyinbo gan o ki so pe kiyan lo kirun so yinbo lana bi ni sallallahu alaihi wasallam o raye laaro ise yi ni o raye ro le ise yi ni o wa pawo kale ni ise o ti se pawo kale o wa koko omo na wa n fowo wo are iwo ni wo ra rin ran o se olohun ko alekun yen sallallahu alaihi wasallam inu bi ta ti lo lo se to lo ni ye ibn tumiyah al harani gege bi nkan ti a mo saba ko la ke si si en to fe mu esin le ti o fo lorun den fa won eyan ta ba ko fe so to pe nikan pe ndi o pe ndi adua la fe so ko se bidia a se pe rasu albida ibn tumiyah al harani wa su ko so ko tin sa adua yen wa su ko to se di ati pe se ko si na su hadis pe yen le pe lori adua ni se ko si na su hadis pe yen le pe lori adua ni awon la mi pe ni al muqannituna ona wa lo al muqannitun ogun tan fa so lori hadis yen so are you free are ko ko lawo so lawo yema wa yema vigilant be vigilant spiritually be vigilant materially and be vigilant ethically yen yo finish aye gbe leyin eleyi inu ta tun ko la run se olohun sallallahu alaihi wasallam ni pe won la nabi wa kana yuhibbu al-itidal fi du'a musa ba fe sadu ele na jo te kan ba fe sadu an so olohun ama se ama awani won tun won si ni bi adua si se فكان يدعو بالادعيه المقتصره للجامعه ان شاء الله ما نسي اوان ادعاء كوني بوجو سبان تو مان ري اتاتو يودو ني الادعيه المقتصره للجامعه ان شاء الله ما نسي ادعاء تو بي بونو ادعاء ان لي ما بو تو نكان بو لابي ادعاء ان ني توما ان تو سي بي اه اوكون كيكيكي ني ان بي ا ما سي رو اي تي تو كاسي ا ديبو دادا تان بي ما نسي صلى الله عليه وسلم بو تي فما بي لوري ايي inte fe mo fi yuba so o se no yere so mara ise a so pa le fi yuba sadua o ata fi sujud a le la fi yuba sadua tori gbogbo nkan lo mo nsaba mo le kankan kan fa won eyan o so won eyan die to kale ndi adua invariably a de mo pa ko ba won eyan emi ati e lodo ta ru su ka pa wa lagbe se ija ko ko ba won ge ba se mo nsaba so a to so laaro yi àwọn tí wá sí àwọn àfáà wa wá sí àwọn àfáà wa wá sí àwọn bàbá wa tó gbà lọ́wọ́ kán máa sọ̀rọ̀ sówó ẹyọ àtúbi láwọn àyà wa àwọn àfọ ọ̀hún ẹ bá prófáìlì wọn jẹ́ lóòkọ ẹ wá ń prófáìlì wọn pẹ̀lú nǹkan bú ẹ bá wọn lóòkọ jẹ́ òdìpọ̀ àwọn tó gbà wọn gbọ́ lánà gbà wọn gbọ́ lónìí òde ni àwọn tó wá gbà lọ́wọ́ kán máa sọ̀rọ̀ sóbì àtọwọ́ ẹyọ yẹ tán fún tẹ̀sùbá ẹ tún lẹ́wọ́ tẹ̀sùbá yọ wọ́n orí méjì ẹ̀tá ìṣẹ̀yìn náà ẹ̀wọ́ bẹ́ẹ̀ bọ́ ṣe padà gba ayé kan láwùjọ wa ọmọ kékeré ń sẹ́fà ọmọ kékeré ń sọ̀sùn àfáà ń sẹ́fà àfáà ń sọ̀sùn àfáà ń sèmùlẹ̀ nígbà tí ń tó lè sọ̀rọ̀ dẹ́ni ọlọ́run ṣe kí ni o tó kéré láwùjọ àwọn èèyàn àtúnwá kó bàá débi pé àjẹkáàdì ọmọ wọn la mọ́
a so debi pe enikan so pe ta ba ti re enikan ba tin pendu ajo o fe toro wonu eledide ah ko ati ko ba won eyan se ba yin na ri pa na ogbadun aye mo awon eyan di egbadun call ni losun call ni losi e da ko kila won o se se le o e da kila won o so se le yo ijo tawon to si sise dawa yen lana tan so kun e pe ti nkan ba se e ka bayi e wi bayi e ka tira bayi ngba teyin de loni awon ti atan ni won ka fi sadura lana le kokko luku e ko lu awon to kon popo awon to ko ilu won popo e ba won lo ko je ha tabi ma ti e mo nkan ka gan ngba ti ni aye oka eni wu mo oka ti enikan won se yo fe wu yoro ya ti ka awon wala ta da sinu agbo dawa ni wala to lohun fi awon kan to fi pana e awa si asidaru ko lohun fori je wa o o si olohun awon adua soki soki lo bi oge la mi mo nse to pe yo de je alijamia gbogun to fe mo fi yoba so bo ti e fi yoba na pada fi kon o si olohun de so ti o de yi inu e ni adua kan mi mo anbi mo ko wa yo so pe ka ma so yi pe ah so olohun ba ki anbi wa sallallahu alaihi wasallam eyin eyan ah e polongo islam fun awon eyan aye fe se islam aye fe nisimi e ta fodun mewa ta fi danwo ndinirin yi 2013 this is 2023 kasala tu ti boss ma lowo gbogun ta fi ro tujo 10 years ago asiri e ti tun loni I want defend what is defenseless and defend what is defenseless a de so fun wa awon ta ebula na le ro pe le pe lo n baje fara aye loni nko sasirin iwa tu loni nsin e kan ko ba se da wa ni e ko ba se da wa ni o se olohun sallallahu alaihi wasallam yo so na adua ti awon adua soki ti o si ku tumo si yo ni allahumma inni a'udhu bika min zawali ni'ma ewu se ko bo se kere un allahumma inni a'udhu bika min zawali ni'ma min zawali ni'mati aha wa tahawul afiyati bo fi wa so ko nbi ki gbogbo n tojola ke se kiyan lo nikan ni lola ke se kiyan o ni moto nikan ni lola ke se kiyan o lokiki nikan ni lola gbo tin ba olarin po anbi wa ma n sadu aye awa lo de nko invariably inni a'udhu bika min zawali ni'mati ma je kolo bo fun mi wa tahawul afiyati ma je kala afia odi fi afia lara mi wa faj'ati naqmatin ma je ki a nisin lo si ajentan yi lo de ru erun ma je ri o sele sin ati wa jami'u sukhtika gbogbo ona to ma ngba binu sin ma je o sele sin e wa du an se to e so nkan ti o ku sinu nu ori aye iru adu atan bi ma nse niye irú àdúrà tán níbi wọn ń ṣe nìyẹn a tún máa ń ṣe míì lákòókò ẹ.